abe glory olorun mustafa ni o la la lo wa sore emergency nipa ta ba de ikolo re pada o ma da be po nla la ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa ikoro si inu aye re ni oruko jesu loni ani loni loruko jesu o ya pare padu afu gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko jesu olorun odubuku o ya ko buku fun o amen. Jẹ́tí Ọlọ́run àlàáfíà. May God of peace. Kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohun mi. Ibo ló wà tó ti gbọ́? What are you hearing? Agbára Israẹli. Part of Israel. Ó máa ṣàwárí ẹ. Set for you. Níbi tí wọ́n dé ògbó rẹ mọ́. Where they keep your glory. Agbára ti bẹ ní ẹ̀jẹ̀ Jésù. By the blood of Jesus. Ó pè jáde. We'll call it out. Ògbó rẹ á tẹ̀ ọ́ lọ́wọ́. The glory will reach you. Wà á rògbò yìí lò. You will make use of the spirit. Agbára yóò gbà fún ọ. The power of God will win. Wà á dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Jesus. Amen. Orúkọ mi ò yí padà. My name changing now. Apostle yín náà ni. Apostle. Dr. SMO Mustafa JP Baba Sebi Oba láti ìjọ Seed of Cragoring Church Land of Reality tí olùjọ wà ní Gbaremu Idiobi Airport area ní ìlú Ìbàdàn. Ó ṣẹlẹ̀ lọ́jọ́ kan, ó ṣẹlẹ̀ lọ́jọ́ kan, tí súnpẹ̀ láwọ̀ pé ìrẹ̀ wọ́n lọ. Wọ́n lọ lórí ọkọ̀ ojú omi. Ẹ o, ìtìjà ìwọ̀ká, ìtìjà ìwọ̀ká. Agbára wọn kò tó kọ́kọ́ o. Wọ́n kígbe ló rárá wé ipe o. Jésù. Olúwa mi dìde, Olúwa mi dìde. Ó bá wọn dá ìjì dúró. Ìjì ayé mi mo pàṣẹ kó dákẹ́. Mo rán àṣẹ tó ní agbára jáde. I send out a great authority. Ní orúkọ Jésù. O yà gba agbára. Ayé rẹ̀ máa di ọ̀tún. Your love will receive a new order. Jésù Olúwa wa. Jesus my Lord. Ẹ gbọ́ mi dáadáa. Please attend to me too. So orí ọ̀rọ̀ tó ní agbára ni mo fẹ́ jáde. Listen to the power of what I want to send out. Mo dẹ̀ mọ̀ wípé ó máa ṣe sí agbára nínú ayé ẹ. Múra láti jẹ́ kí àwọn àṣẹ wọ̀nyí. Yes, what is so that all these virtues. Kó wọlé sínú ìrìn àjò rẹ. Will come to your journey. Pẹ̀lú ìgbàgbọ́ ló máa fi gbà. You will receive it with faith. Bó o bá ti nígbàgbọ́. And if you believe. O máa gbà pátápátá. You will receive it totally. Gbọ́ mi dáadáa. Please attentively. Báwo ni àwọn èèyàn ṣe gba mantu lọ́wọ́ ìfọ́lọ́? All those people receive mantu from the man of God. Báwo ló ṣe máa gba mantu? How will you receive mantu? Ẹnìkan pè mí. Somebody called me. Ó ní dádì. Said dádì. Nígbà tẹ fẹ́ pé mantu. When you wanted to share the mantu. Báwo lèmi ṣe fẹ́ rí mantu tèmi gbà? How would I get my whole mantu? Mo dẹ̀ wà ní òkèèrè. And I was in a Iwọ náà lọ get mantu tiẹ. You go and get your mantu. Lọ get mantu tiẹ. Go and get your mantu. O tó máa ṣe ni pé. What will they do? O darapọ̀ mọ́ wa. You will join us. Lórí Facebook. On Facebook. Lórí Facebook. On ayélujára. Lo ti máa darapọ̀ mọ́ wa. That's where you are going to join us. Ibo lo ti máa get wa nbẹ. Where are you going to reach us? Apostle. Apostle. Doctor. Doctor. SMO Mustafa. JP. JP. Baba Sebi Oba. Baba Sebi Oba. Ẹ o lọ search fun. Go and search for it. Ní orí Facebook. On Facebook. Wà bá wa nbẹ. You will meet us. A wá jọ gbà. We will pray to them. Àjọ pàdé. We will meet. Program ọ̀la máa ní agbára. Program will be great. O máa ṣe kíni o. O máa ní agbára. You have to be powerful. Mo dẹ̀bọ̀ wípé. And I know that. O máa ṣe iṣẹ́ ìyanu. For miraculous. Nínú ayé ẹ. In your life. Lórúkọ Olúwa. In the name of the Lord. Tí ó dá ayé àti ọ̀run. Agbára rẹ̀ láti òkè wá. His power from above. Lórúkọ Jésù. In the name of Jesus. O máa gbé ọwọ́. O yà gba agbára. O yà gba agbára. O yà gba agbára. Àwọn kan sì ń follow àwọn tó ń ṣe Baba Sebi Oba prayer link. Some people still follow Baba Sebi Oba prayer link. Mo sọ fún pé kí ẹ má follow wọn mọ. I told you that you should not follow them again. Pé àwọn tó ń gbé kalẹ̀. That the people that say. Wọ́n ń gbé kalẹ̀ lórúkọ ara wọn. They set aside in their name. Onírúurú ló máa ń ṣe lórí Facebook. Just different kind of things on Facebook. A lè pẹ́ nìkan sàìsàn. They will say somebody is sick. A lè pẹ́ nìkan kan ṣẹlẹ̀ sẹ́nìkan. Something is happening to somebody. Wọ́n ń ṣe nǹkan wọn láti pòwọ́jọ́ wájú ara wọn. Wọ́n á dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Èmi ti kìlọ̀ fún wọn. Ẹni bá ní etí. Láti fi gbọ́. Ọgbọ́n tí ẹ̀mí ń sọ. Fún àwọn ìjọ.
So ever tell you one more. Don't follow them. To ba ye pe baba se be oba prayer ni lo ki lo tin follow. If you see follow baba se be prayer ni. Oya ko no unfollow. Make sure you unfollow them. Eh oloruko Jesus. In the name of Jesus. Ogun aye o ni bori e. Wa leke loruko Jesus. We are going to meet Lori apostle Dr. SMO Mustafa. JP. Baba se be oba. Oluwa lori page wa. Loruko Jesus. In the name of Jesus. O Maria anuba. Wa gbo mi dada. This is a testimony. So the program online. Tomorrow's program. And first she want to do it to the extent that let me program after this program you yourself story tier you are it all set aside the mantle for people ojo ti Elijah ma gba ti e say Elijah receive is ojo to ma gba lowo Elijah they receive it from Elijah ojo to ma gba lowo Elijah igbagbo e complete pe and no ni se today no ni today mo ma gba I'm going to receive it. What are you going to say? Even some people mocked him. Before they passed the week, one year, yeah. They mocked him. One year, yeah. They laughed at him. That today we are going to save your master from him. There is nothing they did not say. One they are mocking him with the jest of penuma. Him. He said, keep your mouth shut. That's penuma. Keep your mouth shut. And when he gets to the riverside, Elijah took his sword. He wrapped it. He wrapped it. And where the river was, and the river at his song, Elijah will be yes. And he was looking at him. What he will be doing. What he will be doing. He believed that today, Baba yo le be agbara inu. This man can take with that is going to take power. I want to go tell me Lord Jerusalem. He want to follow me to Jerusalem. It's not all of that that have. And me strong way. Some struggle because we pay. To Baba tell him Baba in Jerusalem. Oh my God, kakan ba. Going to achieve something. And if they will receive it, because they are believing. For want to believe. To give money down. To tickets. And bought tickets. To do everything. To and not devoted their time. To they wanted to travel to Jerusalem. They have something. To that they have with their spirit. That they believe. Pe, that will be achieved. So, but if we are coming to them, you, they so for pe, if I tell you that, it's a you are not want to change. Igbagbo yen dandan that your faith no never say that you need emi papa gbo Olorun gbo ni o myself believe in God nigba to pe mi when he called me gbo I heard his voice amo mi ori but I did not see him physically he called me gbo I heard his voice amo mi ori I didn't see him physically mo de tele and I followed ori mo gbagbo ninu e pe I believe in him that o ma fi aye mi dabira he's going to use my life for the wonders mo gbagbo ninu e pe I believe in him that o ma change story mi mo gbagbo ninu e I believe in him pe Olorun yi that this God en to nba mi so the one that speak to me ba won wo ni to this. He walked with Moses. He walked with Isaiah. He walked with Isaiah. I want to Elijah. Or the prophet Elijah. I want to live Elijah. The prophet Elijah. He walked with them. He walked with apostles. Moni, Baba. I said this father. He can be one who can follow. And I follow my God. And behold. I want to marry all the promises and covenants. He begins to fulfill them. He begins to accomplish them. He begins to fulfill them. He begins to fulfill them. Because of that team body program we're coming for program tomorrow. Get him, but where is your phone? Let's afraid tell you that today I will make it. Let him, but where is your get him, but where is your phone? Let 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 him, but where is your phone? That people will think maybe you might never or not all that in a bag you might never is fearful your faith will bring something in the name of Jesus I speak as a prophet one of the apostles that said to the whole world wherever you may be hearing my voice once you believe in the name of Jesus the power for you to overcome receive the power receive this word this one is a wood of power. There are three kinds of power in the world. Agbara meta three categories of power. There's one spiritual that power. Is agbara ebi. Spiritual power. Agbara ebi. That one is divided into two. And still coming to that. Ikawa. There's one. Agbara owo. The power of money. Bene, agbara owo. Power of money. Ikawa. There's one. Agbara ipo.
power of position. Yes, only the petrol maybe where you are working. Only yeah, you to what? Is maybe the place you have that power of position. Meta yi. This three kind of power, people use them in life. But me dada, yeah, what is spiritual power? If there is no spiritual power that back you up, at agbara owo, power of position. One of spiritual power, bam away. That spiritual power to take it away in from the same pariwo. That is why. And you are no longer. And you are dark. Yellow middle to some people understanding have not yet so and your my youth and yet he make sure your understanding is open. See, I'm glad I'm about what the power of God is upon you. Oti boru ogun ni ye. Ogun lo ja baba re. That's that torment your father. Ogun lo ja iya re. That torment your mother. Ti wona pa pa. And even you yourself. Otun wa de. You want to. Otun ma bere ogun na. O wa fo wona ran. You now you are looking. Ma fo wona ran. Don't look at all. Eyin odo. My youth. E ma fo wona ran. Don't look at all. Eyin omo ologo. E ma fo wona ran. Don't look at all. Ori ipade ola. Tomorrow from o se pataki. Very important. Gbogbo o ba wa. Wherever you may be. Ni bada ti agbe re. Ni ilu Eko. In Lagos. Mo fe ka jo pade ola. Ta jo gbadura. Iwo na wa ni ipe nbe. You to come and be able to take part. Lo Jerusalem. So we travel to Jerusalem. Ta ba ni ra Jerusalem. I'm coming from Jerusalem. Another one lo to ma gbo. Another one you. Ma yo da mi sara. Pe na ikabura. Mo pa na se ni. Mi o da ba. I did not suggest. Lo Oluwa ti nbe. Ti emi re wa. Ni waju Oluwa. And ti emi do. For pe aye re adide la kan wa to ta ni fun the plan the enemy have for you. So the plan to ni fun eyin the plan they have for you is not yours. Ala to la ti e ru ba o that's the dream that you are praying that you are so panic be rest of mind Allah ga yo ki se ti e that one is not yours. I sele to sele bi se ti aya re nja no plan no ta ni e. Iye o le se fun this can never be meron da na ba le ru da man se ya kori abato in the mighty name of Jesus I decree gbo ipinu every plan ati igbi mo ta lori e lori ko Jesus in the name of Jesus e ma funa tuka all this people scatter the fire part of God will come o ma bori ogo come back to all so fa won yen you tell your people daddy mommy that daddy and mommy egba ati aburo brother and sister e da lo program yo let's go to program be ni dide fun igba la lo mira start for us another one celebration. Did they coin balance? Rise for someone help. Adam Dagua. Ati pesi oko. We are preparing. Oma kwa wele ya. Lati abe bridge or energy. What's the church? Oma ni agba. It will be powerful. Mo bi wole. Mo so aso tele. Mo Oluwa ti nbe. Ti emi re wa. Me wa ju Oluwa. Eni ti emi go. Aye ra dije. Amen. O sele lojo kan. O sele lojo kan. Jesu pe one law, lori oko oju omi. Eh o, ijija iwoka, ijija iwoka. Agbara wo ko to koko o. Woki gbe lo raya we ipe o. Jesu, Oluwa mi dide, Oluwa mi dide. O ma wo da iji duro. Iji aye mi mo pase ko dake. Ma koja me oromba la lodo ya me ga si wa ba pelo me era ma se koja me Jesu Oluwa Jesu Jesu amalo ado. Let the power come into my life. Lord, empower me. Oh, Jesus, Holy Spirit, Father, Shepherd.
I'm not going to be able to do it.
ni Jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ni Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi dide ye daju daju owo serere daju daju owo serere mo ti ni Jesu ni temi eru ko si ma daju daju adara fun mi adara o daju daju owo serere o serere daju daju owo serere mo ti ni Jesu ni temi eru ko si ma daju daju adara fun mi loruko oluwa ton daye ato in the name of the Lord I create the heaven and the earth mo so aso tele faye prophesy to you loruko Jesu in the name of Jesus aye re adide o de ma dara fun and those who are with you wa de se bi oba you will reign as a king Jesu oluwa wa amen lagbara olorun by grace of God ni agege in agege ni ola Wednesday tomorrow Wednesday ni blue roof ni agege blue roof in agege a o pade nbe you are going to meet them oru meta three nights to ni agbara la o fi gbadu you are going to pray Ishi agbara ma sele ma gbo mi dada so ni ma tu ta ba nlo ni ba in tomatiko an ko bo leko loruko Jesu mo so fun pe itaraye re o ma yi pada wa de se bi oba ola Wednesday tomorrow Wednesday ipade agbara la se bi oba o ma ni agbara to ga mi e bakan na o wa ni Port Harcourt o wa ni Osogbo o de wa ni Anilesha bakan na o wa ni abe okuta loruko oluwa to daye ati o ileri olorun ala o ma wa si imuse e mo gba mi pe don't forget that all this Thursday our church wa leko all our churches in Lagos we have their program ni araro every morning program yan ma wa yi that is where the program will commence in Ikorodu ni aja o wa nbe ni Lusada ni abule egba bakan na agbado oja also agbado market so loruko in the name of the Lord daye ati o aye ra fo your love man aye ra didi o ma dara fo laaro yi this morning ipade program o wa ni apata we be in apata o wa ni soka lagu mejila to ba dagu meta o wa pade ni olun loyo bi oluwa ti nbe ti emi e wa na wa ju oluwa nte mi aye ra ma fo your love man aye ra didi aye ra didi wa de se bi oba o go ra jade Jesu oluwa wa amen mo fe ya pere agbo e ti mo o be wo tolorun ba fi si lokan the people that God has laid wo tolorun ba fi si lokan God has laid to your own ko number sile write this account number 30 32 67 02 85 Mustafa Solomon Moses no ma gbe jade ni fourth bank loruko Jesu aye re ma dide God will rise in Jesus name sari eyin te wo ju oluwa so be trusting God mo so fun pe ki o su yi ko to lo before the make sure pe o so seed there you sow your seed ere ka be lo somebody ask me that daddy be lo la won le fi sow seed like how much can they use to sow emi wa gba ni moran I advise o so mesan lo be ni fi 9 months to ba le avoid 9000 to ba sow seed there you sow your seed e kara le yan fi se nkan you do things with to ba fe gba to lagbara you want to take something wa le se nkan to ni agbara do what is great olorun ni agbara ju be lo so powerful that emi mo nkan kan I know something eni to da aye God that created heaven and the earth o ma fun o ni irugbe give your seed o ma bo asiri e loruko oluwa aye re ma fo wa le se bi oba eyin olojo bi oni eyin te se wedding anniversary mo gbadura loruko oluwa aye re adide aye re anetumo o ma dara fun o wa le se bi oba happy birthday and happy wedding anniversary loruko Jesu o kan ra bale awa ta jo le Jerusalem o ki pe e ku mura o everybody ti mura bayi mo gbadura loruko oluwa a lo layo a bo layo e awon ti gbadura fun wa wo ku ndake awon bi amo ngba awon gbadura yan bi amo e je awon mo yin awon gba ta lo Europe awon na lo gbadura fun ta lo tabo be na na to gba lowo a to lo Jerusalem a to bo ma wa daye te lo gamu te dia loruko oluwa to daye ati orun
aye ra dide aye ra fo en ti Europe e ma binu pe a pe nbe don't be annoyed as we just stay ah I'll no Jerusalem atare rin papa pa just make it snap a ti ma fun ni ose meji a fun ni ose meji o ti di po odun yin lo lagba olorun ni oruko Jesu en to da aye ati o ileri olorun ati majemu e wo wa si mo se e gbe apere agbo e mo se kore pe agbara baba ka awo agbara Jesu ka o ta o agbara baba ka awo agbara Jesu ka gbogbo isoro o wa laye mi o agbara Jesu ka aye da ya ko ni eba meruna na ya ka faro meru da sari baba woro se jade ati agbara woro apara agbeyan yo ti se agbara yo se tu sile yo se dani o ye agbara ayi da ko bi o Jesu oluwa wa ami koju se ni o da loju ba se ayi da to le ri ko Paris Saint Jacques Neon Jesus.